Ilé kọ̀ọ̀kan kò ní ta láláì má lè sọ̀rọ̀ gbogbo ẹ̀. Ewé gbogbo ti kú onílé kan. Àròkọ onílé ṣe. Jaga Mubo Ibaku Omukita Bàbá Ayé Ẹlẹ́sìn Báwo ọmọ bá jìjọ Adé ọba ọgbẹ́rù rẹ̀ o Ìbádé ọba ọgbẹ́rù rẹ̀ o Bàbá Gbájú Ẹlẹ́sìn Kàdá Bàbá ọgbẹ́rù o Mo ní iye tó kí ẹlẹ́sìn kàdá Bàbá ọgbẹ́rù Àwí yóò rí lójú bọ̀ máa wí máa fọ̀ ọ̀sẹ̀ ipò agbègbè lẹ́nu ìyẹ̀tọ́ bá ní ogún ó fẹ́ ilá àmúlọ́dọ̀ àmúmọ́ àti gbogbo lọ́jọ́ ìgbàgbọ́ ọjà lọ́jà pàálẹ̀ báwù àti ètò ìkọ́ni iwájú wọ́n lè pè mí lórí iwájú omi fún aláìwájú ọ̀pá alákèrè. Iṣẹ́ tí ó sọ̀rọ̀ kéde ọ̀lọ́lọ́ máa ṣe ìṣó. Máa bẹ̀rẹ̀ ìṣó. Ẹni bá tó kálù ká san ìfọ́tọ́wọ́ ìfẹ́ gbọ́. Nígbà ìfẹ́ bá borí sàṣàgbà ọjọ́